tó máa ń mú ẹkún àsùnwọ̀n wá ẹ̀rí ẹ má ro kankan nípa Adéníyì mọ́. Mo wá fi ojú ẹ̀ rí. Ṣèyí olùbánidámọ̀ràn ọ̀kàrẹ̀ Dàsákì ẹ̀. Wọ́n fún mi gbogbo ń tẹ̀sán pátápátá ni mo gbọ́ o. Wùnmí ìwọ ọ̀rẹ́ ni fọ̀rọ̀ ẹ lọ òun fọ̀rọ̀ ìwọ tó wà ní ọkọ òun fọ̀rọ̀ ẹ lọ ẹni tí ò tí wọlé ọkọ. Ṣé o mọ̀ pé ìwọ̀nba experience tó ní léyìí tó ti wọlé ọkọ yìí ó yàtọ̀ sí ti idiot yìí tí ò níbi kankan lọ yìí eléyìí tó takú tó lóun ò ní lọlé ọkọ tó jẹ́ lẹ́yìn ló fẹ́ jókòó sí èmi náà dẹ̀ ti gbà. Ó wá fún ọkùnrin ní oríṣiríṣi oríkì tí ìṣe tiwọn olórí burúkú ni wọ́n má ṣàǹfààní ni wọ́n má ṣe gbá ni wọ́n. Kíní kan ṣe kíní kan ẹni tí ò ní irú ẹni kò lè mọ iyì ẹni òun ò lọ́kọ kò lè mọ iyì ọkọ. Má dá lọ́wọ́ má fọkọ ẹ lẹ́ o má hùwà tí ò dá sọ́kọ ẹ o gbogbo tọ́kọ ẹ bá ṣe fún ẹ pátápátá má fi ṣoṣù báyìí kó má fi para. Nǹkan pè ní yàrá ọkọ nìyẹn wàá jèrè ẹ o ó máa jèrè ẹ o ṣe sùúrù pẹ̀lú ọkọ ẹ fàdà idiot yìí lóhùn. Ṣọ́ọ̀ pé tèmi lòun òun ni tèmi ṣùgbọ́n òun takú ó lóun ò lọlé ọkọ bíi tiẹ̀ ó lóun fẹ́ jókòó pa síbí kó jókòó ẹ̀ ṣe bó ń jẹ tá máa jẹ ni màá máa bọ̀ bí ilé ọkọ ò bá ṣe é lọ kó jókòó ẹ̀ síbẹ̀ ṣùgbọ́n ìwọ tán lọ́run tó rí tí kò yọ yìí má fi lọ ọkọ ẹ lẹ́nu. Ó gbọ́ tí mo sọ ó ká ní. Mr. Yiri. Madam.
àrùn ọ̀gá ó ti gbàgbé fi kàbẹ́ẹ̀sì kaṣú ó rẹ̀yìn kù lílí wọn dìgbé bòòlù lọ kíákárí la káwá lókun àbílàjì ní màdàmú tó jẹ́ lọ́kàn ìbalẹ̀ má tún fi wé múra fúùtù. nǹkan tí mo gbé e fún kò lè púpọ̀. ó ti ẹ̀dá wọn láìkì ẹ̀ onídálọ́ọ̀gì tó wà òkè. kó tó dé ló ní ká wá mọ̀ òun náà ṣáà ti ń jẹ wọlé tẹ́lẹ̀ rí. kí la wá fẹ́ jẹ báyìí. mi ti ẹ̀ mọ̀ ẹni mọ̀ kọ́ sí mi ti ẹ̀ mọ̀ pé ìyá kò lọ báyà sí ti yóò jẹ́ kí ká fún wa láti fi ká fi kí tún lọ gbà wọn kí lọ gbà wọn mọ́ tilẹ̀ ó dìgbà tó wá yẹ kìlò kó tó mọ̀ pé gbèsè là ń jẹ́ kìlò kí tún lọ gbà wọn mi ò lè lọ kí wọn náà lọ fúnra rẹ̀ bí wọ́n ti torí tiẹ̀ wá fún wa kí ló dé ojoojúmọ́ ká ló máa jẹ gbèsè gbogbo ilé ìta ti jẹ́ àríbí sán gbogbo wàhálà yìí ti sú èmi o mi ò ṣe mọ́ o. àwọn náà máa understand ló ṣe pé ìlú ò tiẹ̀ dáná ìlú àwọn ẹ̀rọ kàn pé pé kò yá àwọn náà máa understand lọ́dún tó ilé pé pa mí. ní ọkọ lọ mú mi sùn bí mi náà ṣe mú mi sùn.